ọmọ mi ṣeun rere tìrẹ adára o, ọmọ mi gbọ́ tèmi tìrẹ adára o, ọmọ mi ṣeun rere tìrẹ adára o, ọmọ mi gbọ́ tèmi tìrẹ adára o. Ìyá mi bá ṣeun rere gbàdúrà fún mi, bàbá mi bá ṣeun rere gbàdúrà fún mi. Tọmọdé bá hùwà burúkú wọ́n ní yàrá lọ́jà, ọmọdé bá hùwà burúkú wọ́n ní bàbá ẹ̀ lọ́jà. Ìyá mi fọ̀nà tó dá mi láyé, bàbá mi fi wá tó dá mi láyé. Ayé tí mo wà yìí ó máa yé mi o, ayé mi Ọlọ́run jẹ́ tèmi dára láàyè. Ìyá mi ò ṣeun rere, bàbá mi ò ṣeun rere, ìyá mi ò ṣeun rere tìrẹ dára pa pa pa. Tanarara tanarara tanatata tanarara tanatata tanatata ta ta. Ohun tó bá dára kó rà fọ́mọ rẹ̀, bàtà tó bá dára kó rà fọ́mọ rẹ̀, fìlà tó bá dára kó rà fọ́mọ rẹ̀, ilé tó bá dára kó rà fọ́mọ rẹ̀. Tí balógun ẹrú ká tíráwọ̀ fa ọgbọ̀n, tí balógun ẹrú tíráwọ̀ fa ọgbọ̀n. Ọjọ́ tá a bá kú o, ọmọ làdélé, bàbá lókè jẹ́ kọ́mọ mi wọlé dé. Nítorí ọmọ láṣọ láyé, ọmọ láṣọ, nítorí ọmọ láṣọ láyé, ọmọ láṣọ. Ọmọ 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 jẹjẹ kọ, ọmọ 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 Olúwarun fún wa lọ́mọ tí ó ṣẹ̀yìn dé wá o. Ọmọ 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 làkúrú bùtùtù, ọmọ wájú ọmọ ló yẹ ni, àbíyè lọmọ mi ọmọ wájú ọmọ ló yẹ ni, àbíyè lọmọ mi ọmọ wájú ọmọ ló yẹ ni. Màá jẹ́ wọn ọmọ ẹlẹ́dàá mi ọmọ Ẹ̀gbá o, màá jẹ́ wọn ọmọ ẹlẹ́dàá mi ọmọ Ẹ̀gbá o. Bíbí nìyé bí mi o, mẹ́màá ìṣàìbí o, màá jẹ́ wọn ọmọ ẹlẹ́dàá mi ọmọ Ìjọ o. Láyé mi wọ́n náà wọ́n síbẹ̀, láyé mi màá fọwọ́ mi méjèèjì màá fi gbọ́ ọmọ jó, ijó ọmọ mojí fòwúrọ̀ mi jóye. Abiyamọ fẹ̀yìn sọ, ijó ọmọ mojí fòwúrọ̀ mi jóye. Abiyamọ fẹ̀yìn sọ, gúlù sọ, abiyamọ fẹ̀yìn sọ, yéyéyé, abiyamọ fẹ̀yìn sọ. Ọmọ mi ní gíláàsì mi o, pariwo, ọmọ mi ní gíláàsì mi o, ọmọ mi ní gíláàsì tí mo fi wojú, ọmọ mi ní gíláàsì tí mo fi ríran o. Káyé má fọ́ gílà, káyé má fọ́ gíláàsì mi o, káyé má fọ́ gíláàsì mi o. Ọmọ o èyí pẹ́ dàgbà, ọmọ o èyí pẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi. Ọmọ o èyí tẹ́ dàgbà o. Ìdí tí mo fi ṣọmọ gẹ́gẹ́ ṣèmí yé mi o. Gbogbo ọkàn tó wojú Ọlọ́run fún ọmọ lágbàáyé, agbára Ọlọ́run yóò wá sórí gbogbo irú ọkàn bẹ́ẹ̀. Lóṣù yìí ìdáhùn ayọ̀ yóò wá sórí gbogbo ọkàn tó ń béèrè fún ọmọ ní àgbáyé. Olúwa yóò rọ̀jò ọmọ lé wa lórí, ọmọ rere lọ́kùnrin lóbìnrin lórúkọ Jésù. Oṣù gbẹ́tìsán sígbà tá a wà yìí, ariwo ẹkú ewu ọmọ ó máa sọ nílé mi àti ẹ. Sọpá mi ìdí tí mo fi ṣọmọ gẹ́gẹ́ tèmi yé mi o, máa ṣe báyìí. Ìdí tí mo fi ṣọmọ gẹ́gẹ́ tèmi yé mi. Bí iṣu ọmọ bá jiná kò bá ní jó mi lẹ́nu o. Báyà ọmọ bá wọlé kò má nílé mi jáde o. Ìdí tí mo fi ṣọmọ gẹ́gẹ́ tèmi yé mi. Sọ pé yóò dára fún ọmọ mi, máa sọ tẹ́lẹ̀ sínú ayé àwọn ọmọ yìí. Àwọn ọmọ mi máa yàn, wọ́n máa yanjú, wọ́n máa jẹgbẹ́, wọ́n á tẹ́gbẹ́, wọ́n á jẹgbẹ́ lọ, orí wọn máa kọ̀kì,
wọ́n máa débi gíga láyé. Bẹ́ẹ̀ ni èmi àti àwọn mi àwa fún iṣẹ́ àmì, iṣẹ́ àrà àti iṣẹ́ ìyanu. Ìyanu máa ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ mi. Àwọn ọmọ mi wọ́n ṣoríire, wọ́n á tẹ́gbẹ́, wọ́n á jẹgbẹ́ lọ, wọ́n á tayọ láàrin ẹgbẹ́, wọ́n á ní ẹni bodò àwọn ọ̀tá wọn. Àwọn tí ń kí ẹ̀mí ẹni légbodò, wọn ò ní kí ẹ̀mí àwọn ọmọ mi légbodò. Ọmọ mi orí wọn ò ní gbàbọ̀dé, wọn ò ní rìn ìjọ tẹ̀bí pọ̀nù, àṣìgàn bí àṣìta ìbọn kò ní jẹ́ tiwọn, wọn ò ní ṣì wọ́n kó fún àwọn ẹni ibi. Ibi kí wọ́n ti gbórúkọ àwọn èèyàn gíga láyé, a máa gbórúkọ àwọn ọmọ mi níbẹ̀. Ìṣeré àwọn ọmọ mi ó máa ṣojú ẹ̀mí mi. Wọn ò ní fẹ́ ọ̀tá mi lọ́kọ, wọn ò ní fẹ́ ọ̀tá wọn lọ́kọ, wọn ò ní fọ́kọ tó máa ṣekú pa wọ́n, wọn ò ní fáya tó máa ṣekú pa wọ́n, wọn ò ní ṣíléyà, wọn ò ní fẹ́ ọkọ oníkúpani, wọn ò ní fẹ́ aya oníkúpani, wọn ò ní ṣíléyà, wọn ò ní gbégi tó ṣèfín, wọn ò ní gbégi ìlera, wọn ò ní fẹ́ ọkọ níbi tó ti máa pa wọ́n dànù, wọn ò ní fẹ́ aya níbi tó ti máa pa wọ́n dànù. Gbogbo àwọn ọmọ mi yóò yàn yóò yọjú, wọ́n ṣe rere láyé, a ó gbórúkọ wọn níbi gíga, orí wọn máa kànkè, mo máa láyọ̀ lórí wọn lọ́jọ́ ẹ̀yẹ wọn. Wọn ò ní fẹ́ lò ní ìṣe mí, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe mí ṣe, mi ò ní jẹ wọn mọ́ lórí wíṣà, ẹrù tí abiyamọ kì í tú, mi ò ní bá wọn tú láyè lórí gbogbo àwọn ọmọ tí mo ní tọ́mọ́ràn fi fún mi. Mo láyọ̀, ìwọ tó ti bímọ wà ní lórí gbogbo ọmọ tí máa bí láyé, màá láyọ̀, mi ò ní mọ́bojì ọmọ, mo ní tán lówó sàárì ọmọ, mo ní fọwọ́ gbọ́mọ sí, mi ò ní ṣọ̀fọ̀ lórí ọmọ, mi ò ní daṣọ ọ̀fọ̀ bọ́ra lórí ọmọ. Ayọ̀ mi máa kún, inú mi máa dùn lórí gbogbo àwọn ọmọ mi. Àwọn ọmọ mi yóò ṣe rere láyé, yóò dára fún àwọn ọmọ mi, wọn ò láyọ̀ lórí gbogbo wọn, wọn ò múnú mi, wọn ò máyọ̀ mi kú. Iṣẹ́ rere wọn máa ṣojú ẹ̀mí mi, gbogbo ohun tó bá dáwọ́lé ó máa yọ oríṣi rere. Nínú ẹ̀kọ́ wọn á tayọ, níbi iṣẹ́ wọn á tayọ, ní gbogbo àdáwọ́lé wọn wọ́n ṣoríire, orí wọn á kànkè, wọn á débi gíga, ọ̀nà wọn á là, wọn á ṣe rere láyé, yóò sì dára fún wọn. Bá a ṣe wí yẹn bó ṣe máa ṣẹlẹ̀, gbogbo àwọn ọmọ wa ló máa yàn, ló máa yanjú, ló máa ṣe rere láyé, ọkàn wọn máa balẹ̀, inú wọn máa dùn, ayọ̀ wọn máa kún, ọ̀rọ̀ wọn máa dayọ̀. Àwọn tó ń wáṣẹ́ láàrin wọn, wọ́n á rí iṣẹ́, àwọn tó ń wáwé gbèlú láàrin wọn, wọ́n á rí, àwọn tó ń wá ọkọ tó wáyà láàrin wọn, wọ́n á rí ọkọ rere, wọ́n á rí àríyá rere, àwọn tó ń wá iṣẹ́ láàrin wọn, wọ́n á rí iṣẹ́ aláyọ̀, àwọn tó fẹ́ ìgbéga láàrin wọn, orí wọn máa kànkè, Ọlọ́run yóò gbé wọn sókè, wọ́n mú ìpíṣẹ́, wọ́n rògò lò, wọ́n mú àyànmọ́ṣẹ́, yóò dára fún gbogbo àwọn ọmọ wa lórí ilẹ̀ alààyè. Bí mo ṣe wí yẹn bó ṣe bá ṣẹ nìyẹn, kò dẹ̀ ní yí padà. Gbogbo ọkàn tó ń fẹ́ ọmọ ní àgbáyé, oṣù mẹ́sàn-án sígbà tí a wà yìí, a ó gbọ́ ariwo ayọ̀ ẹkú ewu ọmọ nílé gbogbo wa lórúkọ Jésù. Àmín.